Praise the Lord. Olúwa fẹ́ lò yín nínú àjàrà ẹ̀. Olúwa fẹ́ lò yín nínú ọgbà ẹ̀ gangan. Àwọn DSU, àwọn Tèkó, àwọn Sunday, àwọn yẹn ni disciple mi o. Ọlọ́run àtẹ̀lé mi báwọn Pọ́ọ̀lù ṣe ń tẹ̀lé Jésù. Ṣé o gbàgbọ́ pé ṣe fọkàn bí Olúwa ló fọkàn bí? Dádì, mo gbàgbọ́. Ká làwọn àgbààgbà náà tí wọ́n kọ́ ẹ̀. Àwọn àgbààgbà kan ni wọ́n kọ́ mi yìí lóbi. Ẹ̀mí Ọlọ́run ló darí. Àǹtí Ṣọlá wá sí ṣọ́ọ̀ṣì wa lẹ́ẹ̀kan péré. Àmì sí Ọlọ́run dẹ̀ balẹ̀ wọn lórí. Má jó jẹ sọ́dọ̀ mi díẹ̀ tí mo jó mu. Mo fẹ́ kó gùn pa ẹ̀. Mọ̀dínà wà lórúkọ ẹ̀. Ṣé ó yẹ kí ìwọ wà ṣọ́ọ̀ṣì ni? Ṣé n tó pé mo jọ́lù ṣáàgùtàn sìn kí n má fàgbó mọ́? Fìyẹn lẹ̀ o. Tó bá tàṣìkò kan àwọn abẹ̀ sí fi kan nọ́ra wa o. Kí ni Júbà nìkan fẹ́ dá ṣe? Ṣé òun nìkan lè dá ṣe ni? Kí ló rí gan? Kí ni Júbà rí? Ọlọ́run ò ní ṣe yín ní adọ́run mọ́ òtítọ́ o. Ṣé wọ́n sọ pé jàmbá máa ń ṣòkúta jọ o? Ojú èṣù àjẹsára wà àjẹsára pọ̀ o. Mọ̀dínà Skoda gbọ́ pátá ẹ̀ tó ti gan tó wà nílé tó bá ta ọ́ mẹ́ta máa mẹ́kì ni. Pátá ìyá ìwo ló ń wá kiri? Orí pátá ń jí mi rí.